In the beginning, God created the heavens and the earth. The earth was without form and void, and darkness was over the face of the deep. And the Spirit of God was hovering over the face of the waters. And God said, "Let there be light." And Substance that is all out and unexpressed, the motion of an living fire that trembles in the breast. Prayer is the simplest form of speech that infinitely can try. Prayers of grace, the rich, the majesty on high. Prayer is the Christian greater breath, the Christian native year. He was one at the gate of death. He entered heaven with prayer. Àdúrà ní sísọ ẹ̀dùn ọkàn wa f'Ọlọ́run. Sísọ gbogbo àníyàn wa tí ń dààmú ọkàn wa. Bí ọ̀rọ̀ ọmọ sí bàbá, bẹ́ẹ̀ ni àdúrà wa. Ògbókè ló fara sókè sí ibùgbé Ọlọ́run. Onígbàgbọ́ tó ní iyè kò lè ṣàìgbàdúrà. Kọ́kọ́rọ́ onígbàgbọ́ ni tí yóò fi wọ ọ̀run. Let us pray. Ẹ jẹ́ ká gbàdúrà. Father, once more we are thanking you for what you have been doing for us, teaching us and giving us the spiritual food. Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti lè tẹ́tí sí ọ̀rọ̀ yín èyí tí ń ṣe oúnjẹ ti ẹ̀mí. And we thank you because you have always been enabling us even to be alive, even to this work. Síwájú sí a tún dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ mú wọn wà láàyè nípa gbígbọ́ ọ̀rọ̀ náà. And so we thank you for the brethren you are using to make these things possible. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ará ní Olúwa tí ẹ̀ ń lò láti mú ohun gbogbo wọ̀nyí wá sí ojúṣe. And thanking you, Father, even for good health granted them. A tún dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run fún ìlera tó péye èyí tí ẹ fi jíǹkì olúkúlùkù wọn. As we continue with the Bible study, Father, continue with us in Jesus' name. Bí a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ Bíbélì náà, a bẹ̀bẹ̀ bí kẹjọ̀wọ́ ẹ tẹ̀síwájú pẹ̀lú wa ní orúkọ Jésù. Oh, send the Holy Spirit to minister to individuals in Jesus' name. Ẹ jọ̀wọ́ Olúwa ẹ rán ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ láti lè jẹ́ṣẹ́ ìránṣẹ́ fún olúkúlùkù náà ní orúkọ Jésù. Encamp us with your power. Ẹ
ẹ fi agbára yín yí wa po. Encamp us with your power. Ẹ fi agbára yín ẹ fi yí wa po. Anything that may want to move us, even to begin to think about other things, remove from our lives in Jesus' name. Ohunkóhun tó wù kí ó jẹ́ tó lè fẹ́ pín ọkàn wa láti máa fọkàn sí ohun kan mìíràn, Olúwa jọ̀ọ́ ẹ bá wa fagilé ní orúkọ Jésù. Thank you for blessing us always. A dúpẹ́ pé ẹ máa ń bùkún fún wa ní ìgbà gbogbo. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. Amen. Àmín. Amen. Àmín. Last week we started another study, Ní ọ̀sẹ̀ tí ó kọjá, a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn. study 132, Ẹ̀kọ́ ìkejìléníàádóje. from 1 Samuel 28, 20 to 25. A sì wo ibi kíkà wa nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. And we first spoke on the first introductory part of the study, A sì kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti ìfáàrà tí ṣe ọ̀rọ̀ ìṣáájú nínú ẹ̀kọ́ náà. and today we are going to the real study per se. Nítorí náà lónìí, a tún tẹ̀síwájú nípa ṣíṣe àyẹ̀wò ọ̀rọ̀ náà. Saul vain fasting. Ìgbàwẹ̀ asán Sọ́ọ̀lù. But before we go on, Ṣùgbọ́n kó tó lè pé a tẹ̀síwájú, we need to go to the presence of God a nílò kí a wá síwájú Ọlọ́run to re-examine ourselves again, láti lè yí ara wa wò dáadáa lónìí yìí. to see why we need to be in the presence of God and also be blessed. Láti lè mọ èrèdí pàtó tó yẹ ká wà níwájú Ọlọ́run àti láti lè mọ àwọn ìbùkún tí ó máa ń tẹ̀lé. We discovered that Saul was seeking God in vain with fasting. A mọ̀ báyìí pé Sọ́ọ̀lù ó ń dáwọ́lé ìgbàwẹ̀, ó ń wá ojú Olúwa nípa gbígba àwẹ̀. 1, without any sign of prayers. Láì sí àmì kàmì tó farahàn wípé èèyàn ń gbàdúrà. 2, he was fasting with unconfessed sins. Èkejì náà ni pé nínú gbígba àwẹ̀ náà ó ń gbàwẹ̀ láì jẹ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀. Even though he was fasting, Bó ṣe jẹ́ pé ń tòótọ́ ó ń gbàwẹ̀. his mind was not stayed on seeking, his mind was stayed in seeking a familiar spirited woman. Bó ṣe jẹ́ pé ó ń gbàwẹ̀ ṣùgbọ́n síbẹ̀ ọkàn rẹ̀ wà papọ̀ pẹ̀lú obìnrin abókùsọ̀rọ̀ ni. Even to ask for her help. Pàápàá láti lè béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ rẹ̀. I'm asking, is that your plight? Mo ń bi wọ́n ní ìbéèrè pé ṣé èròǹgbà tìrẹ náà lélẹ́yìí? Even when you have a problem, do you seek after human beings or you seek after God? Ní ìgbà tí o bá wà nínú wàhálà bí ìṣòro, ṣé o máa ń wá ìrànlọ́wọ́ Ọlọ́run tàbí ìrànlọ́wọ́ ti ènìyàn? You need to be saved. O nílò kí o rí ìgbàlà. And you need to accept Jesus as Lord and Savior and come out from your sins. O sì nílò kí o gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, kí o sì jáde kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ gbogbo. Let us pray. Ẹ jẹ́ kí a gba àdúrà. Lord, Olúwa, I have determined to serve you mo ti pinnu láti sìn ọ́ and trust you. àti láti sinmi lé ọ. I am here with my loads of sin. Mo wà níhìn pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹrù ẹ̀ṣẹ̀ mi. Forgive and dáríjì. pardon me Ẹ dáríjì mí kí ẹ sì foríjì mí. as I, from my heart of hearts, confess and repent of my sins. Láti inú ọkàn mi wá, mo ti wọ ara mi tí mo sì ti ń jẹ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ mi. Forgive me now in Jesus' name. Ẹ dáríjì mí báyìí ní orúkọ Jésù. You are my only dependent, Lord. Ẹ̀yin nìkan ni alágbẹ̀kẹ́lé mi, Olúwa. I accept Jesus Mo sì as ṣe- my Savior and Lord. Mo sì gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa mi àti olùgbàlà mi. Today completely. Mo gbà á pátápátá lónìí yìí. Father, forgive me in Jesus' name. Bàbá, ẹ dáríjì mí ní orúkọ Jésù. Lord God, Olúwa bàbá, do a thing in my life today ẹ ṣe ohun ńlá kan nínú ayé mi lónìí yìí. that will make me to fear and love you always. Èyí tí yóò mú mi láti ní ìbẹ̀rù rẹ, tí yóò sì mú mi láti máa fẹ́ràn rẹ nígbà gbogbo. Lord, Olúwa, pull down ẹ jọ̀wọ́ ẹ fà lulẹ̀ every root of satanic opposition, even to do your will in my life. gbogbo gbòǹgbò Sátánì èyí tí máa ń tako ènìyàn láti má lè ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé mi, ẹ bá mi fà á já lulẹ̀. So that your peace and love will begin
to reign supremely in my life in Jesus' name. Kí àlàáfíà rẹ àti ìfẹ́ rẹ nìkan ṣoṣo kí ó jẹ́ èyí tí agbélékè tí yóò máa jọba inú ayé mi ní orúkọ Jésù. Lord, uproot every spirit of Achan, Olúwa ẹ jọ̀wọ́ ẹ fa gbogbo ẹ̀mí ìkórìíra tu inú ayé mi. the spirit of Achan, Gbogbo ẹ̀mí Ákánì, the spirit of Judas Iscariot. gbogbo ẹ̀mí Judas Iscariotu, Uproot them out of my life. ẹ fa gbogbo wọn tu kúrò nínú ayé mi. In Jesus' name, I pray. Ní orúkọ Jésù ni mo ti gba àdúrà. We have listened to the topic we are looking at, Saul engaged in vain fasting. A ti tẹ́tí sí àkòrí ohun tí a fẹ́ ṣe ìgbéyẹ̀wò tí ń ṣe ìgbàwẹ̀ asán Sọ́ọ̀lù. And in the last study, we saw how Saul was exercising himself in fasting. A sì rí nínú ẹ̀kọ́ tí a kọ́ kẹ́yìn ọ̀nà tí Sọ́ọ̀lù gbà tí ó ń ṣe ìgbàwẹ̀ asán. Probably because of the war ahead. Pàápàá bóyá ká sọ pé látàrí àwọn ìpìlẹ̀ rẹ̀. But by the time he was fasting, he had no time to pray. He had no time even to confess his sins. Ṣùgbọ́n ní àkókò ìgbà tí ó ń ṣe ìgbàwẹ̀ rẹ̀ kò rí àyè láti gbàdúrà, kò tí rí àyè láti jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀. To know the will of God became difficult for him. Láti lè mọ ìfẹ́ Ọlọ́run ó di ìṣòro fún un. And there he started looking for a familiar spirited woman. Láti ibẹ̀ ló ti ń fojú sọ́nà láti lè rí obìnrin tó ní ẹ̀mí àbókù sọ̀rọ̀. Thereby seeking for Samuel to tell him what will happen. Nípasẹ̀ eléyìí ó ní àfojúsùn láti lè rí Sámúẹ́lì kí ó ba lè sọ fún ohun tí ó tọ̀nà láti kí ó ṣe. And we saw that he received from Samuel something that shows that doom was coming into his life. Ohun tí ó sì rí gbà ní ọwọ́ Sámúẹ́lì ó ń tọ́ka sí wípé ìparun ló ń bọ̀ dẹ̀dẹ̀ ní orí rẹ̀. Even in the war. Àti pàápàá èyí tí ó ń bọ̀ lórí ogun náà. And having heard this, he fell down. Lẹ́yìn ìgbà tí ó sì gbọ́ èyí tán, ó ṣubú lulẹ̀. He fell down because he had not been eating for a whole day. Ó ṣubú lulẹ̀ látàrí pé kò tí ì jẹun ní gbogbo ọjọ́ náà. Day and night. Ti ọ̀sán àti ti òru. So we can see that fasting is a spiritual exercise. Nítorí náà a lè rí i pé gbígba àwẹ̀ ó jẹ́ eré ìdárayá. To excite the compassion of God with abstinence from food. Láti lè fi ìmúlárale hàn nípa pé àṣẹ ara wa ayára wa sọ́tọ̀ kúrò ní jíjẹ oúnjẹ. And confession of sins. Àti jíjẹ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wa. Together with prayers. Àti ní ìbámu papọ̀ pẹ̀lú gbígba àdúrà. To receive divine favour from God. Lẹ́yìn èyí a ó wá rí ojú rere àtòkè wá látọ̀dọ̀ Ọlọ́run. Any abstinence from food without prayers, without confessing, without really looking for God is a pure, mere exercise. Yíyàgò fún àìjẹun, yíyàgò fún jíjẹ oúnjẹ àbí yíyàgò fún àwọn nǹkan mìíràn tí a ò bá gba àdúrà tí a ò sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa a kò gba àwẹ̀ lásán nìyí yóò jẹ́. And we have to desist from engaging in such a thing, for it produces no result at all. Àti pé tí a bá sì ṣe eléyìí tí a ò ṣe ohun tó tọ́, ó túmọ̀ sí pé kò sí àbájáde kan pàtó tí ó nítumọ̀ tó máa jáde nínú rẹ̀. So we are going into the full study, Saul vain fasting. Àwa ń lọ báyìí, à ń tẹ̀síwájú láti wo ẹ̀kọ́ tí ó wà níwájú wa, ìgbàwẹ̀ asán Sọ́ọ̀lù. In 1 Samuel 28, verses 20 to 25. Nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n, ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 25. Verse 20 says, Then Saul fell straightway all along on the earth, and was so afraid because of the words of Samuel, and there was no strength in him, for he had eaten no bread all the day nor all the night. Ẹsẹ̀ 20, lójú kan náà ni Sọ́ọ̀lù ṣubú lulẹ̀ gbọọrọ ní eékún gígùn rẹ̀, ẹ̀rù sì bà á gidigidi nítorí ọ̀rọ̀ Sámúẹ́lì, agbára kò sì sí fún un nítorí pé kò jẹun ní ọjọ́ náà tọ̀sán tòru. Verse 21 says, And the woman came unto Saul and saw that he was so troubled, and said unto him, Behold, thy handmaid had obeyed thy voice, and I have put my life in my hand, and have hearkened unto thy words, which thou spakest unto me. Ẹsẹ̀ 21, obìnrin náà sì tọ̀ Sọ́ọ̀lù wá, ó sì rí i pé ó wà nínú ìbànújẹ́ púpọ̀, ó sì wí fún un pé, wò ó, ìránṣẹ́bìnrin rẹ ti gbọ́ ohùn rẹ̀,
èmi sì ti fi ẹ̀mí mi sí ọwọ́ mi, èmi sì ti gbọ́ ọ̀rọ̀ tí ìwọ sọ fún mi. Verse 22 says, Now therefore I pray thee, hearken thou also unto the voice of thy handmaid, and let me set a morsel of bread before thee, and eat, that thou mayest have strength when thou goest on thy way. Ẹsẹ̀ kejì-lé-ní-ogún. Ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ ọ́, gbọ́ ohùn ìránṣẹ́bìnrin rẹ, èmi ó sì fi oúnjẹ díẹ̀ síwájú rẹ̀, sì jẹun, ìwọ ó sì lágbára nígbà tí ìwọ bá ń lọ lọ́nà. And verse 23 says, But he refused and said, I will not eat. But his servants, together with the woman, compelled him, and he hearkened unto their voice. So he arose from the earth and sat upon the bed. Ẹsẹ̀ kẹtàléníogún. Ṣùgbọ́n ó kọ̀, ó sì wí pé, èmi kì yóò jẹun. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú obìnrin náà sì rọ̀ ọ́, ó sì gbọ́ ohùn wọn, ó sì dìde kúrò ní ilẹ̀, ó sì jókòó lórí àkéte. And verse 24 says, And the woman had a fat calf in the house, and she hasted, and killed it, and took flour, and kneaded it, and did bake unleavened bread thereof. Ẹsẹ̀ ìkẹrìnléníogún. Obìnrin náà sì ní ẹgbọrọ màálù kan tí ó sanra ní ilé. Ó sì yára, ó sì pa á, ó sì mú ìyẹ̀fun, ó sì wò ó, ó sì fi ṣe àkàrà àìwú. Verse 25 says, And she brought it before Saul, before his servants, and they did eat. Then they rose up and went away that night. Ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Ó sì mú un wá síwájú Sọ́ọ̀lù àti síwájú àwọn ìránṣẹ́ rẹ̀. Wọ́n sì jẹun, wọ́n sì dìde, wọ́n lọ ní òru náà. One thing we know about Saul was that he had the habit of engaging in abstinence from food without setting time apart to seek the face of God in prayers. Ohun tí a mọ̀ nípa Sọ́ọ̀lù náà ni pé Sọ́ọ̀lù ní ìwà àti máa yẹra fún oúnjẹ láì ya àkókò kọ̀ọ̀kan sọ́tọ̀ láti wá ojú Ọlọ́run nínú àdúrà. And we have been told that doing that will bring no result. A sì ti sọ fún wa wípé nípa ṣíṣe èyí kò lè mú èsì kankan jáde. In 1 Samuel 14:24, Nínú ìkíni Sámúẹ́lì orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrìnléníogún. it says, And the men of Israel were distressed that day. Why? For Saul had adjudged the people, saying, Cursed be the man that eateth any food until evening, that I may be avenged on my enemies. So none of the people tasted any food. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì rí ìpọ́njú gidigidi ní ọjọ́ náà. Nítorí kíni? Nítorí tí Sọ́ọ̀lù fi àwọn ènìyàn náà bú pé ìfibúni fún ẹni tí ó jẹ oúnjẹ títí di alẹ́, títí èmi ó fi gbẹ̀san lára àwọn ọ̀tá mi. Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan nínú àwọn ènìyàn náà tí ó fi ẹnu kan oúnjẹ. Anybody going into the war, where will he have a time to pray and also confess sins? Ẹnikẹ́ni tí ó ń lọ sí ojú ogun, ìgbà wo ló fẹ́ rí ààyè láti gba àdúrà tàbí láti wá ààyè láti jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀? This has been the attitude of Saul. Èyí jẹ́ ìhùwàsí ayé Sọ́ọ̀lù. He was fasting single-handedly without involving the army to seek for God's favor. Ó máa ń dánìkan gbàwẹ̀ láì jẹ́ kí àwọn ọmọ ogun kópa láti wá ojú rere Ọlọ́run. But with unconfessed sins in his heart. Ṣùgbọ́n láì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí ó wà lọ́kàn rẹ̀. In 1 Samuel chapter 7 verse 6. Nínú kíni Sámúẹ́lì orí ìkeje ẹsẹ̀ ìkẹfà. And they gathered together to Mizpeh and drew water and poured it out before the Lord and fasted on that day and said there, We have sinned against the Lord. And Samuel judged the children of Israel in Mizpeh. Wọ́n sì péjọ sí Mispa, wọ́n pọ́n omi, wọ́n sì tú u sílẹ̀ níwájú Olúwa. Wọ́n gbààwẹ̀ ní ọjọ́ náà, wọ́n sì wí níbẹ̀ pé àwa ti dẹ́ṣẹ̀ sí Olúwa. Sámúẹ́lì sì ṣe ìdájọ́ àwọn ọmọ Ísírẹ́lì ní Mispa. We can see an example of the right type of fasting we need to do. These people gathered with Samuel, they confessed their sins. And in confessing their sins, they want God to help them. A lè rí irúfẹ́ àpẹẹrẹ
èyí tí ó yẹ kí a máa gùn lé èyí tí Samuel ṣe nípa pé ó mú àwọn ọmọ Ísírẹ́lì lọ síwájú Ọlọ́run wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn wọ́n sì wá ojú rere Olúwa. In Nehemiah chapter 9, verses 1 and 2. Nínú ìwé Nehemiah orí ìkẹsàn-án ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ ìkejì. Verse 1 says, Now in the 24th day of this month, the children of Israel were assembled with fasting and with sackcloth and half upon them. Nínú ẹsẹ̀ kìíní nínú rẹ̀ ní ọjọ́ kẹrìnlélógún oṣù yìí àwọn ọmọ Ísírẹ́lì péjọ nínú ààwẹ̀ àti aṣọ ọ̀fọ̀ àti erùpẹ̀ lórí wọn. Verse 2 says, And the seed of Israel separated themselves from all strangers, and stood and confessed their sins and the iniquities of their fathers. Ẹsẹ̀ ìkejì àwọn irú ọmọ Ísírẹ́lì sì ya ara wọn kúrò nínú àwọn ọmọ àlejò wọ́n sì dúró wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn àti àṣedédé àwọn bàbá wọn. These people, they confess their sins, and not only their sins, even the iniquities of their fathers that had even perhaps had died. Àwọn èèyàn wọ̀nyí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn àti pàápàá wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn bàbá wọn yìí gan tilẹ̀ ti kú. So we can see how very essential and very important it is that while we fast, we need to pray, we need to confess our sins. Àwa náà wá lè rí pàtàkì ohun tó wà níbẹ̀ báyìí pé ní ìgbàkúgbà tí a bá ń gbààwẹ̀ a nílò láti fàyè sílẹ̀ láti gba àdúrà àti nílò láti fàyè sílẹ̀ láti jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ wa. Psalm 106 verse 6. Ìwé orin Dáfídì orí kẹrìndínláàádọ́fà ẹsẹ̀ ìkẹfà. We have sinned with our fathers. We have committed iniquity. We have done wickedly. Ẹsẹ̀ ìkẹfà. Àwa ti ṣẹ̀ pẹ̀lú àwọn bàbá wa. Àwa ti dẹ́ṣẹ̀. Àwa ti ṣe búburú. But anytime we want to go on our knees to pray, we need to confess our sins. We need to ask God to forgive us. We need to ask God to search us because we are in a world of sin. Nígbàkúgbà tí a bá kúnlẹ̀ lórí eékún wa láti gba àdúrà, a nílò kí a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa kí a sì wádìí ara wa dáadáa torí pé ayé tí a wà yìí ó kún fún ayé ẹ̀ṣẹ̀. When answer did not come to Saul, he continued in his sins and fasting by issuing an abominable order contrary to the law to his servants. Nígbà tí kò rí ìdáhùn, ó tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ àti nínú ààwẹ̀ rẹ̀, ó sì ń pa àṣẹ tí ó jẹ́ ìríra tí ó lòdì sí òfin Ọlọ́run. To seek him a woman that had familiar spirit. Ó rán àwọn oníṣẹ́ rẹ̀ láti wá obìnrin tí ó ní ẹ̀mí àbókùsọ̀rọ̀ fún òun. Then why he had all these things in mind? Why did he fast? Kí wá ní èrèdí lẹ́yìn ìgbà tí ó ti ní àwọn nǹkan wọ̀nyí ní ọkàn rẹ̀ kí èrèdí gan tó fi wá gbàwẹ̀? Some people will say, I am a Christian, I am this, I am that. You always find them in the house of chief priests of any type of religion. You will see them seeking for witches and wizards. You will see them seeking for the help of man. Àwọn wọ̀nyí wọ́n máa sọ pé wọ́n máa fẹnu ara wọn jẹ́wọ́ pé wọ́n jẹ́ kìrìsìtẹ́nì ṣùgbọ́n kí la rí nípa wọn a ó máa rí wọn wọ́n máa yalé kiri ilé àwọn alákòóso àgbà àwọn àlùfáà àgbà tàbí wá wíwá àjẹ́ tàbí wíwá àwọn ẹ̀mí òkùnkùn kiri. In Deuteronomy chapter 18 verse 10. Nínú ìwé Deuteronomy orí kejìdínlógún ẹsẹ̀ ìkẹwàá. There shall not be found among you anyone that maketh his son or his daughter to pass through the fire, or that useth divination, or an observer of times, or an enchanter, or a witch. Ẹsẹ̀ kẹwàá, kí a má ṣe rí nínú yín ẹnìkan tí mú ọmọ rẹ̀ ọkùnrin tàbí ọmọ rẹ̀ obìnrin la iná já tàbí tí ó ń ṣe wò tàbí alákìyèsí ìgbà tàbí aláfọ̀ṣẹ tàbí àjẹ́. These are demonic sacrifices. Àwọn wọ̀nyí jẹ́ àwọn irú ẹbọ sí agbára òkùnkùn. Verse 12 says, For all that do these things are an abomination unto the Lord. And because of these abominations, the Lord thy God doth drive them out from before thee. Ẹsẹ̀ ìkejìlá, nítorí pé gbogbo àwọn tí ń ṣe nǹkan wọ̀nyí ìríra ni sí Olúwa. Àti nítorí ìríra wọ̀nyí ni Olúwa Ọlọ́run rẹ ṣe lé wọn jáde kúrò níwájú rẹ. God hates it. Ọlọ́run kórìíra ẹ̀ṣẹ̀. Christians hate
these things. kírísítẹ́nì ó yẹ kí wọ́n kórìíra nǹkan wọ̀nyí. And we only have to seek God and find His favor. o nílò kí o wá ọlọ́run nìkan kí o sì lè rí ojú rere rẹ̀ gbà. 1 Samuel 28 verse 7. ìkíni sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ keje. Then said Saul unto his servant, seek me a woman that have a familiar spirit, that I may go to her and inquire of her. And his servant said to him, behold, there is a woman that have a familiar spirit at Endor. sọ́ọ̀lù sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé ẹ bá mi wá obìnrin kan tí ó ní ẹ̀mí àbókù sọ̀rọ̀, èmi ó sì tọ̀ ọ́ lọ, èmi ó sì béèrè lọ́dọ̀ rẹ̀. àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí fún un pé wò ó, obìnrin kan wà ní Endori tí ó ní ẹ̀mí àbókù sọ̀rọ̀. How did these people know that there was a woman at Endor? báwo ni àwọn ìránṣẹ́ rẹ̀ ṣe mọ̀ yìí pé obìnrin kan wà tí ó wà ní Endori? They have been going to her, ó túmọ̀ sí pé wọ́n ti ń lọ sí ọ̀dọ̀ rẹ̀ tẹ́lẹ̀. and they have been seeking for her help from time to time. wọ́n sì ti máa ń wá ìrànlọ́wọ́ lọ́wọ́ rẹ̀ láti gbà dé ìgbà. Is that your way, you Christian mother, Christian father? ṣé ọ̀nà tìrẹ náà lé ẹ̀yin kírísítẹ́nì bàbá ní olúwa Oh, àti ìyá ní olúwa? there is a man over there. He will not fail you at any other time. wo ní ọ̀nkọ́ yẹn bàbá kan wà níbẹ̀, bàbá tí kì í bà á tì ní kò sí ní já okulẹ̀. Where do you put your God? níbo wá ni o fi ọlọ́run rẹ sí o? Where will you put your God? níbo ni o wá fi ọlọ́run rẹ sí? Some will move into the bush. Some will move into some churches where the population and begin to seek help. àwọn èèyàn mìíràn wọn ò lọ sínú igbó tó jìn lọ kìjikìji, tàbí àwọn mìíràn yóò tẹ̀ máa ya àwọn ilé ìjọsìn káàkiri, pàápàá ilé ìjọsìn tí wọ́n ti ń ṣe onírúurú ètò níbẹ̀. I pray God will deliver us in Jesus' name. mo gbàdúrà pé ọlọ́run ọ̀run yóò gbà wàhálà ní orúkọ Jésù. While fasting, he forsook God, nígbà tí ó ń gbàwẹ̀ ó kọ ọlọ́run sílẹ̀. disguised, and undertook a wicked journey to Endor. ó pa ara rẹ̀ dà sí ènìyàn lásán nígbà tí ó lọ sí tó rìnrìn àjò lọ sí Endori. And in doing that, provoking God as he went to seek help from familiar spirit. nípa ṣíṣe èyí ó ń ru inú ọlọ́run sókè nípa wíwá ìrànwọ́ lọ sọ́dọ̀ obìnrin àbókùsọ̀rọ̀. In 1 Samuel 28 verse 8. nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹjọ. 1 Samuel 28 verse 8. ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹjọ. And Saul disguised himself and put on other raiment. He did not go on any clothes that he could be known. And he went, and 2 men with him. And they came to the woman by night. And he said, I pray thee, divine unto me by the familiar spirit, not by the Spirit of God, and bring him up, whom I shall name unto thee. Sọ́ọ̀lù sì pa ara rẹ̀ dà, ó sì mú aṣọ mìíràn wọ̀, èyí tí ń ṣe aṣọ tí wọn kò lè tètè dámọ̀. ó sì lọ, àwọn ọmọkùnrin méjì sì pẹ̀lú rẹ̀, wọ́n sì wá sí ọ̀dọ̀ obìnrin náà lóru. òun sì wí pé, èmi bẹ̀ ọ́, fi ẹ̀mí abókùsọ̀rọ̀ wo nǹkan fún mi, kí o sì mú ẹni tí èmi ó dárúkọ rẹ̀ fún ọ wá sókè fún mi. In 2 Kings chapter 1, verses 2 to 4. nínú ìkejì àwọn ọba orí ìkíní ẹsẹ̀ kejì sí ẹsẹ̀ ìkẹrin. 2 Kings chapter 1, verse 2. ìkejì àwọn ọba orí ìkíní ẹsẹ̀ ìkejì. And Ahaziah fell down through a lattice in his upper chamber that was in Samaria, and was sick. And he sent messengers and said unto them, Go, inquire of Beelzebub, the god of Ekron, whether I shall recover of this disease. ẹsẹ̀ kejì, Ahaziah sì ṣubú láàrin inú fèrèsé ọlọ́nà irin ní ìyàrá òkè rẹ̀ tí ó wà ní Samaria. ó sì ṣàìsàn, ó sì rán àwọn òǹṣẹ́, ó sì wí fún wọn pé, ẹ lọ béèrè lọ́wọ́ Beelzebubu òrìṣà Ekroni bí èmi ó là nínú àìsàn yìí. Verse 3 says, But the angel of the Lord said to Elijah the Tishbite, Arise, go up to meet the messengers of the king of Samaria, and say unto them,
Is it not because there is not a God in Israel that ye go to inquire of Beelzebub, the god of Ekron? ẹsẹ̀ kẹta kà wípé ṣùgbọ́n áńgẹ́lì olúwa wí fún elijah ará Tisbi pé dìde òkè lọ pàdé àwọn oníṣẹ́ ọba Samaria kí o sì wí fún wọn pé ṣé nítorí pé kò sí ọlọ́run ní Ísírẹ́lì ni ẹ̀yin fi ń lọ béèrè lọ́wọ́ Báṣẹ́búbù òrìṣà Ekroni. Verse 4. Now therefore, thus said the Lord, thou shalt not come down from that bed on which thou art gone up, but shalt surely die. And Elijah departed. ẹsẹ̀ kẹrin ǹjẹ́ nítorí náà báyìí ni Olúwa wí ìwọ kì yóò sọ̀kalẹ̀ kúrò lórí àkéte náà lórí èyí tí ìwọ ti gùn ṣùgbọ́n kíkú ni ìwọ ó kú. Elijah sì lọ. When you begin to seek after God, nígbà tí ìwọ náà bá ti ń wá àwọn ọlọ́run tí kì í ṣe ọlọ́run gidi, when àwọn you ọlọ́run begin to kéékèèké, seek after powers of darkness, nígbà tí ìwọ náà bá ti ń gùn lé àti máa wá agbára lọ́wọ́ agbára òkùnkùn, you begin to seek after people that are called powerful people, nígbà tí ìwọ náà bá ti ń ní àfojúsọ́nà tó lọ ń wá àwọn tí a ń pè ní àwọn alágbára ènìyàn, you will never succeed. o kò yóò ṣe rere. That is, these people are known to be to adhere themselves to the devil. Àwọn ìwọ̀nyí ni wọ́n ti bá ní májẹ̀mú papọ̀ pẹ̀lú Sátánì. And there is nothing the devil gives you that he will not take back. Kò kú sí ohunkóhun tí Sátánì fi fún ọ tí kò ní gbà padà. Even if he doesn't take it back, he will put another thing so that you will continue to serve him, he will continue to punish you. Bó tiẹ̀ wá jẹ́ wípé kò sì lè wá gbà á padà ṣùgbọ́n yóò fi àfikún lé ọ èyí tí yóò máa sìn èyí tí pé yóò wá fi ìyà jẹ ọ́. May God deliver us from the hands of the devil in Jesus' name. Kí Ọlọ́run kí ó gbà wá lọ́wọ́ ọwọ́ Sátánì ní orúkọ Jésù. In 2 Kings chapter 21 verse 6. Nínú ìkejì àwọn ọba orí ìkọkànléníogún ẹsẹ̀ ìkẹfà. And he made his son pass through the fire and observed times and used enchantments and dealt with familiar spirits and wizards. He wrought much wickedness in the sight of the Lord to provoke him to anger. Ó sì mú kí ọmọ rẹ̀ ó kọjá láàrin iná, a sì máa ṣe àkíyèsí ìgbà, a sì máa ṣe ìwòṣewò, a sì máa bá àwọn òkú àti àwọn oṣólò. Ó hùwà búburú púpọ̀ ní ojú Olúwa láti mú un bínú. This is somebody who doesn't know God, and all what he does is to protect his children. By seeking for witches and wizards and enchanted power so that they could be alive. Is that what has been done to you when you were a child or when you were young? Is that what your parents have done? You need deliverance to get out and be set free. Ẹni yìí nìyí èyí tí kò mọ Ọlọ́run ṣùgbọ́n ó máa ń ṣe àwọn ohun wọ̀nyí wò láti lè dáàbò bo ọmọ rẹ̀ nípa wíwá agbára lọ́wọ́ àjẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Jẹ́ kí n wá bi ọ́, ṣé nǹkan tí ìwọ náà ń ṣe lè gẹ́gẹ́ bí òbí láti fi agbára òkùnkùn máa dáàbò bo àwọn ọmọ rẹ? Bóyá èyí ló ti ń ṣe, jẹ́ n sọ fún ọ, o nílò kí o ṣe ìtúsílẹ̀ kí a bá lè gbà ọ́ là pátápátá lọ́wọ́ agbára bẹ́ẹ̀. A thorough repentance before the Lord will have made God to show mercy unto Saul. Ìrònúpìwàdà tòótọ́ níwájú Ọlọ́run ìbá ti jẹ́ kí Ọlọ́run ṣàánú fún Sọ́ọ̀lù. And granted him victory over the Philistines. Ìbá sì ti fún un ní ìṣẹ́gun lórí àwọn ará Filistini. But he forsook the needful. Ṣùgbọ́n ó kọ̀ èyí tí ó ṣe òtítọ́ sílẹ̀. He didn't seek God. Kò wá ojú Olúwa. Let us learn to go before the Lord in humility, confessing our sins, and we shall obtain mercy with answers to our prayers as we fast. Ẹ jẹ́ kí a kọ́ láti máa lọ síwájú Ọlọ́run pẹ̀lú ọkàn rẹ̀lẹ̀ ní jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. A ó sì rí àánú àti ìdáhùn sí àdúrà wa gbà lọ́wọ́ Ọlọ́run nígbà tí a bá ń gbàwẹ̀. In 1 Kings 21, nínú ìkíní àwọn ọba orí ìkọkànléníogún. 1 Kings 21, ìkíní àwọn ọba orí ìkọkànléníogún. verses 20 to 29. ẹsẹ̀ ogún títí dé ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. And Ahab said to Elijah,
Hast thou found me, O my enemy? And he answered, I have found thee, because thou hast sold thyself to work evil in the sight of the Lord. Áhábù sì wí fún Èlíjà pé ìwọ rí mi, ìwọ ọ̀tá mi. Ó sì dáhùn wípé èmi rí ọ, nítorí tí ìwọ ti ta ara rẹ láti ṣiṣẹ́ búburú níwájú Olúwa. And in verse 21, behold, I will bring evil upon thee, and will take away thy prosperity, your children's children, and will cut off from Ahab him that peaceth against the wall, and him that is shut up and left in Israel. Ẹsẹ̀ 21. Kíyèsí, èmi ó mú ibi wá sí orí rẹ, èmi ó sì mú ìran rẹ kúrò, èmi ó sì gé e kúrò lọ́dọ̀ Áhábù, gbogbo ọmọdé ọkùnrin àti ọmọ ọ̀dọ̀ àti òmìnira ní Ísírẹ́lì. And verse 22 says, and we make thy house like the house of Jeroboam, the son of Nebat, and like the house of Baasha, the son of Ahijah, for the provocation wherewith thou hast provoked me to anger and made Israel to sin. Ẹsẹ̀ 22. Èmi ó sì ṣe ilẹ̀ rẹ̀ bí ilé Jeroboamu, ọmọ Nebati, àti bí ilẹ̀ Baasha, ọmọ Ahijah, nítorí ìnúnibíni tí ìwọ ti mú mi bínú, tí ìwọ ti mú kí Ísírẹ́lì ó dẹ́ṣẹ̀. Verse 23, and of Jezebel also spake the Lord, saying, the dogs shall eat Jezebel by the wall of Jezreel. Ẹsẹ̀ 23. Àti ní ti Jésíbẹ́lì pẹ̀lú, Olúwa sọ wípé àwọn ajá yóò jẹ Jésíbẹ́lì nínú agbègbè Jésírìlì. Jezebel was the wife of Ahab. Jésíbẹ́lì ó jẹ́ ìyàwó sí Áhábù. Two of them were wicked, Àwọn méjèèjì ló jẹ́ ẹni tó burú. and they are reaping the gains of their wickedness. Àwọn méjèèjì yìí wọ́n sì ń gba èrè iṣẹ́ búburú wọn. Him that died of Ahab in the city, the dogs shall eat. And him that died in the field shall the fowls of the air eat. Ẹsẹ̀ 24. Ẹni Áhábù tí ó kú ní ìlú ni àwọn ajá yóò jẹ, àti ẹni tí ó kú ní ìgbẹ́ ni àwọn ẹyẹ ojú ọ̀run yóò jẹ. Verse 25. But there was none like unto Ahab. Listen. But there was none like unto Ahab, which did sell himself to work wickedness in the sight of the Lord, whom Jezebel his wife stirred up. Ẹsẹ̀ 25 tẹ́tí sí. Ṣùgbọ́n kò sí ẹnìkan bíi Áhábù tí ó ta ara rẹ̀ láti ṣiṣẹ́ búburú níwájú Olúwa, ẹni tí Jésíbẹ́lì aya rẹ̀ ń tì. Let me ask you, Jẹ́ kí n bi ọ́, pastors, ẹ̀yin olùṣọ́-àgùntàn, is your wife a witch? ṣé aya yín ṣáàjẹ́ ni wọ́n Is jẹ́? your wife a wizard? Ṣé oṣó ni àwọn ìyàwó yín jẹ́ bí? Have you been using them to upgrade you? Tàbí ẹ ti ń lò wọ́n láti máa fi agbára wọn kún agbára yín? You need to repent. Ẹ nílò kí ẹ And ronúpìwàdà. you need to tell your wife to repent. Ẹ sì nílò kí ẹ sọ fún ìyàwó yín kí wọ́n ronúpìwàdà. As you refuse to do this, just as Jezebel and Ahab got destroyed, you will all be destroyed. Tí ẹ bá wá kùnà tí ẹ kò ṣe léyìí, gẹ́gẹ́ bí Áhábù àti aya rẹ̀ ṣe di ẹni ìparun, bákan náà lẹ́yìn náà yóò jẹ́ ẹni tí a máa parun. God is no respecter of any person. Ọlọ́run kò bu ọlá fún ẹnikẹ́ni. If you want to serve God righteously. Tí o bá fẹ́ sin Ọlọ́run sí inú òdodo. If you are not serving him, you go and serve the devil, so you will know you are going to hell. Tó bá sì jẹ́ pé o ò sí Ọlọ́run, ẹ ó dára lọ jókòó ti Sàtánì ká kúkú mọ̀ pé ó wọ lọ Witches sọ́run àpáàdì. and wizards have nowhere to go in heaven. Àjẹ́, oṣó àtàwọn emèrè wọn ò ní ibùgbé kankan ní ọ̀run rere. May God forgive us in Jesus' name. Kí Ọlọ́run kó dárí àìṣẹ̀ wa jì wá ní orúkọ Jésù. Verse 26. And he Ẹsẹ̀- did very abominably, that is Jezebel, in following idols, according to all things, as did the Amorites, whom the Lord cast out before the children of Israel. Ẹsẹ̀ 26. Ó sì ṣe ohun ìríra gidigidi ní títọ̀ òrìṣà lẹ́yìn, gẹ́gẹ́ bí gbogbo ohun tí àwọn ará Ámórì ti ṣe, tí Olúwa lé jáde níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Verse 27. And it came to pass, when Ahab heard those words, that he rent his clothes and put sackcloth upon his flesh
and fasted and lay in sackcloth and went subtly. ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n ó sì ṣe nígbà tí Ahabu gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí ó sì fa aṣọ rẹ̀ ya ó sì fi aṣọ ọ̀fọ̀ sí ara rẹ̀ ó sì gbààwẹ̀ ó sì dùbúlẹ̀ nínú aṣọ ọ̀fọ̀ ó sì ń lọ jẹ́. You pastors and men of God, will you not take a cue from Ahab here? ẹ̀yin olùṣọ́àgùtàn àti ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ṣé kò wá tọ́nà báyìí kí ẹ ṣe àríkọ́gbọ́n nínú ìgbà ayé Ahabu? Ahab heard about total destruction. Ahabu gbọ́ nípa ìparun tó pọ̀ lórí ayé rẹ̀. Remember, he has killed one person because of the vineyard of the father through the wife. ó rántí wípé òun ti ṣe ikú pa ẹnìkan lórí ọgbà bàbá rẹ̀ nípasẹ̀ ìyàwó rẹ̀. And Ahab took that garden. Ahabu ó sì gba ọgbà yìí And tipátipá. I know this will have struck his heart. èmi mọ̀ pé èyí yìí yóò máa lù lókun àyà rẹ̀. And he had so many idol worshippers. ó sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń sin òrìṣà. But then, having heard that he will go to hell, he hasn't got anything to do with God. Oh, he was repentant. He tore his clothes and trying to seek God for repentance. ṣùgbọ́n síbẹ̀ nígbà tí ó gbọ́ ìròyìn ìparun tí ó ń bọ̀ lórí rẹ̀ àti ibi tí yóò parí ìrìn àjò rẹ̀ sí nípasẹ̀ èyí ó ronúpìwàdà ó sì ṣe èyí tó yẹ wájú Olúwa. Verse 28. ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. And the word of the Lord came to Elijah the Tishbite, saying, ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Elijah ará Tisbi wá wípé. what did he say? Seest thou how Ahab humbled himself before me? Because he humbled himself before me, I will not bring the evil in his days, but in his son's days will I bring the evil upon his house. kí wàá lóhun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀? ìwọ rí bí Ahabu ti rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú mi, nítorí tí ó rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú mi, èmi kì yóò mú ibi náà wá ní ọjọ́ rẹ̀. ní ọjọ́ ọmọ rẹ̀ ni èmi ó mú ibi náà wá sórí ilé rẹ̀. My viewers, my hearers, are you hearing the words of God? You better change today. You better change today and let your children change. Because if you change and your children, they do not change, they will inherit this favor from God. ẹ̀yin olùgbọ́ mi àti ẹ̀yin tí ń wò mí nínú ilé, mo wá rọ̀ ọ́ bóyá ìwọ àti ọmọ rẹ ò tí ì yí padà, ṣùgbọ́n mo wá ń fi àkókò yìí rọ̀ ọ́ pé ó mà sàn fún ọ kí o yí padà, ó mà sàn fún ọmọ rẹ náà kí o yí padà, kàkà bẹ́ẹ̀ ó bára rẹ níbi tí o lérò. Because Proverbs 29:1 says, who is that person that is often being rebuked and hardness is hard? Such a person shall perish without any way out. torí kíni nínú ìwé òwe orí ìkọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ kìíní sọ fún wa pé ẹni tí à ń bá ń báwí tí ó warun kì yóò parun lójijì. And so therefore, God is still warning us, we still have time now. Let us seek him. nítorí náà Ọlọ́run sì ń kí wa nílọ̀, ó sì ń bẹ̀bẹ̀ pẹ̀lú wa torí pé a sì ní àkókò. nítorí náà ẹ jẹ́ ká ṣàwárí rẹ̀. Lastly, Luke chapter 18, verses 10 to 14. ní ìkẹyìn báyìí a wo ìwé Lúùkù orí kejìdínlógún ẹsẹ̀ ìkẹwàá títí dé ẹsẹ̀ ìkẹrìnlá. Verse 10 says, 2 men went up into the temple to pray, the one a Pharisee and the other a publican. ẹsẹ̀ ìkẹwàá pé àwọn ọkùnrin méjì gòkè lọ sí tẹ́ḿpìlì láti gba àdúrà, ọ̀kan jẹ́ Farisí èkejì sì jẹ́ agbowó òde. Verse 11 says, the Pharisee stood and prayed thus with himself, God, I thank thee that I am not as other men, extortioners, unjust, adulterers, or even as this publican. ẹsẹ̀ kọkànlá èyí Farisí dìde ó sì ń gbàdúrà nínú ara rẹ̀ báyìí pé Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí tí èmi kò rí bí àwọn ará ìyókù, àwọn alọ́nilọ́wọ́gbà, aláìṣòótọ́, panṣágà tàbí bí agbowóde yìí. Verse 13 says, verse 12, I fast twice in the week. I give tithes of all that I possess. ẹsẹ̀ kejìlá èmi ń gbàwẹ̀ lẹ́ẹ̀méjì lọ́sẹ̀, mo ń san ìdámẹ́wàá ohun gbogbo tí mo ní.
Verse 13 says, and the publican standing afar off would not lift up so much as his eyes unto heaven, but smote upon his breast, saying, God, be merciful to me, a sinner. Ẹsẹ̀ kẹtàlá, ṣùgbọ́n agbowó òde dúró lókèèrè, kò tilẹ̀ jẹ́ gbé ojú rẹ̀ sókè ọ̀run, ṣùgbọ́n ó lu ara rẹ̀ ní ọkàn àyà, ó wí pé, Ọlọ́run ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. And verse 14 says, I tell you, this man went down to his house. Why? Justified. Because he confessed his sins rather than the other. For everyone that exalted himself shall be abased, and he that humbled himself shall be exalted. Ẹsẹ̀ ìkẹrìnlá, mo wí fún yín, ọkùnrin yìí sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní ìdáláre ju èkejì lọ, nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga, òun ni a ó rẹ̀ sílẹ̀, ẹni tí ó bá sì rẹ̀ ara rẹ̀ sílẹ̀, òun ni a ó gbéga. This is what God makes us to know today. Èyí gan ni ohun tí Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún wa lónìí yìí. You are hearing me. Please, I plead with you in the name of Jesus to repent of your sins. Ò ń gbọ́ mi báyìí, mo wá fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́, jọ̀wọ́ ronúpìwàdà gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ. God is no respecter of any person. Torí pé Ọlọ́run kò fi ọlá fún ẹnikẹ́ni. Whatever position you are, Lórí ipòkípò tí o bá wù kí o wà, and you are a general overseer, bí a ò tilẹ̀ jẹ́ alákòóso àgbà, or whatever position you are holding in the church, tàbí ipòkípò tí o bá wù kí o dìmú nínú ìjọ, make sure you are in true line with God and that you are saved and you are filled with the power of the Holy Spirit and you are sanctified and that God is using you. Don't play or joke with sin. rí mọ̀ pé ọ̀nà rẹ, ìgbé ayé rẹ, ó gún níwájú Ọlọ́run. Bẹ̀bẹ̀ béèrè fún ẹ̀mí mọ́ kí ó máa tọ́ ọ sọ́nà, má sì ṣe fi ọwọ́ ra orí ẹ̀ṣẹ̀ lórí. Every pretense is a crime in the hands of God. Ṣíṣe dídíbọ́n ó jẹ́ ẹ̀ṣẹ̀ tí ó lágbára níwájú Ọlọ́run. Repent and be saved. Ronúpìwàdà kí o sì rí ìgbàlà Let ọkàn us rẹ. pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, we thank you because you have not kept silence. You are teaching us exactly what your will is from time to time in your word. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀ ń kọ́ wa láti gbà dé ìgbà. Ẹ ò tilẹ̀ pa ẹnu yín mọ́ láti máa kọ́ wa, ṣùgbọ́n ẹ̀ ń kọ́ wa inú ọ̀rọ̀ rẹ. The world is turning upside down today because people don't fear you. Ayé yìí ó sì doríkodò láti gbà dé ìgbà torí pé àwọn èèyàn wọn ò bẹ̀rù rẹ mọ́. And today we don't know the difference between a Christian and an unbeliever. Àti pé lónìí yìí a ò tẹ̀ wá mọ ìyàtọ̀ mọ́ láàrin àwọn Kírísítánì àti àwọn Because aláìgbàgbọ́. there is no fear of God again. Torí pé kò sí ìbẹ̀rù Ọlọ́run mọ́. I am praying, mighty Father, that you touch the hearts of Christians so that they will turn away from sin and hold on unto you in the name of Jesus. Mò ń gbà ládùúrà báyìí Olúwa fún gbogbo àwọn Kírísítánì pé kẹjọ kẹ́ ràn wọ́n lọ́wọ́ kí wọ́n bá lè di ètí ìṣòtítọ́ mú, kán bá sì lè sá kúrò nínú ẹ̀ṣẹ̀. When we run away from sin, we become a servant of God, we become a lover of God, we become a friend of God, we all become something great in the hands of God. Tí àwa bá wá jìnnà sí ẹ̀ṣẹ̀ tá jìnnà rere, a ó wá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, a ó wá jẹ́ ènìyàn Ọlọ́run tòótọ́, pàápàá jùlọ a ó tó wá jẹ́ ènìyàn Ọlọ́run tí ó tó gbajúgbajà púpọ̀. We become a lover of Jesus. A máa jẹ́ olùfẹ́ Jésù Kristi. I pray, Lord, finally, that your Spirit will continue to live in us and move us to action to do the right things always in the name of Jesus. Ní ọ̀rọ̀ yìí báyìí mo wá ń gbà ládùúrà pé Olúwa kí ẹ ràn wá lọ́wọ́ kí ẹ̀mí yín máa lè máa gbénu wa kí ó bá lè máa tọ́ wa sọ́nà ní ohun gbogbo tí a ó ṣe nígbà gbogbo. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù alágbára ti gba àdúrà. Amen. Àmín. Amen. Àmín. Amen. Àmín.